ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá. ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní ọjọ́ ẹtì ọjọ́ kẹta oṣù ṣẹrẹ ẹgbàá ọdún ó lé márùndínlọ́gbọ̀n. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú ẹgbàá ọdún ó lé méjìlélógún. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣètò ara wa padà ní ọjọ́ kejìlá oṣù Igbe ẹgbàá ọdún ó lé mẹ́rìnlélógún. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣètò ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, jẹ́ orílẹ̀-èdè tí gbogbo àgbáyé ti mọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ohun kan ṣoṣo tí ó kù ni pé kí àwọn agbésùnmọ̀mí ajẹgàba kí wọ́n kúrò ní oríkò ilé ìṣàkóso wa, kí a lè bẹ̀rẹ̀ iṣẹ́ pátápátá, kí wọ́n sì kúrò ní gbogbo agbègbè igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ DRY, kí gbogbo ètò tó ń jẹ́ Nàìjíríà ó kúrò ní igun mẹ́rẹ̀ẹ̀rin DRY. Oríkò ilé ìṣàkóso wa ní ìjókòó àṣẹ wa, kí a bọ́ síbẹ̀ ló kù. Àwọn tí wọn kì í ṣe ìlú, tí wọn kì í ṣe orílẹ̀-èdè, àwọn ni wọ́n ń jẹ gàba lórí ilẹ̀ wa. Orílẹ̀-èdè aṣàkóso ara ẹni ni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Òun náà ni wọ́n ń pè ní Yorùbá Nation, Yorùbá Kingdom, Yorùbá Land, Yorùbá Country ní àtijọ́. Ó ti di DRY láti ọjọ́ kejìlá oṣù Igbe ẹgbàá ọdún ó lé mẹ́rìnlélógún. Ní báyìí, ó ti di ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni láti sọ wípé òun fẹ́ gba Yorùbá Nation nítorí kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. DRY nìkan ló wà, gbogbo wọn ti wà lábẹ́ DRY. Ẹnikẹ́ni tó bá pe Yorùbá Nation láìpẹ́ DRY, ẹ̀ṣẹ̀ ni fún irú ẹni bẹ́ẹ̀. Ohun yòówù kí o pe orílẹ̀-èdè Yorùbá láì fi DRY sí, ọ̀ràn dídá ni o. Yálà o fẹ́ sọ lọ́rọ̀ ni tàbí kọ lórin, láì fi DRY sí, o ti dá ọ̀ràn lábẹ́ òfin àgbáyé àti lábẹ́ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Mi ò mọ̀, kò sí níbẹ̀ o. Nítorí náà, ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè DRY kó jẹ́ kó mọ̀ òun lára, kó má pè é ní orílẹ̀-èdè Yorùbá nìkan láì fi DRY sí. Ibikíbi tí a bá ti gbọ́ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ẹni náà mọ̀ wípé òun ti dáràn. Ìpínlẹ̀ àkọ́kọ́ IYP, kí ni ó bì wo? Èmi jù ẹ́, ìwọ ò tó mi. Owó ẹrú, jíjẹ gàba, ìforígbárí, kíkẹ̀yìn ọmọ Yorùbá síra, àìní ìrẹ́pọ̀, àìní ìfẹ́ ìran Yorùbá. Ìpìlẹ̀ kejì IYP, kí ni ó bì í wó? Èmi jù ẹ́, ìwọ ò tó mi. Jíjẹ gàba, ìforígbárí, kíkẹ̀yìn ọmọ Yorùbá síra, àìní ìrẹ́pọ̀. Ìpìlẹ̀ kẹta IYP, pẹ̀lú àlàkalẹ̀ Olódùmarè fún IYPDRY máa dúró títí òpin ayé pẹ̀lú oore ọ̀fẹ́ Olódùmarè nípasẹ̀ MUAM. Kò sí èmi jù ẹ́, ìwọ ò tó mi. Yorùbá ni àkọ́kọ́ lẹ́yìn Ọlọ́run Olódùmarè. Kìkìdá IYP ni wá. Kò sí ìjẹgàba, àǹfààní kan náà fún gbogbo IYP. Àparò kan ò ga jù kan lọ láàrin IYP. Ìrẹ́pọ̀, Yorùbá kan ṣoṣo, kò sí ìforígbárí, kò sí kíkẹ̀yìn ọmọ Yorùbá síra. Ìtànjẹ lásán ni pé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, kò sì lè jẹ́ orílẹ̀-èdè. Ètò àwọn amúnisìn ní Nàìjíríà jẹ́. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kì í ṣe ara ètò àwọn amúnisìn tí a mọ̀ sí Nàìjíríà mọ́. Láti ogúnjọ́ oṣù Bélú ẹgbàá ọdún ó lé méjìlélógún. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti di orílẹ̀-èdè aṣe àkóso ara ẹni
agbègbè àjogúnbá aṣàkóso ara ẹni yóò sì wà bẹ́ẹ̀ títí di òpin ayé nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run. Nàìjíríà tí ó jẹ́ ètò àwọn amúnisìn ń hu ìwà ìgbésùnmọ̀mí àti ìjẹgàba lórí ilẹ̀ aṣàkóso ara ẹni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Nàìjíríà tó jẹ́ ètò àwọn amúnisìn kó àwọn olóṣèlú tí ó gbé kalẹ̀ sórí ilẹ̀ wa kúrò nísinsìnyí. Olúwa ẹ̀yin ni yíyẹ láti gba gbogbo ògo nítorí ẹ̀yin ló ní ohun gbogbo lórí màmá. Olúwa ẹ̀yin ni yíyẹ. Olúwa ẹ̀yin ni yíyẹ lórí àwọn aṣáájú wa láti gba gbogbo ògo lórí DRY nítorí ẹ̀yin ló ní ohun gbogbo. Olúwa ẹ̀yin ni yíyẹ. Ọlọ́run ayérayé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ àwámárìdì, gbanigbani tí ayé ń sáyà, Ọlọ́run tó tẹ́lẹ̀ Yorùbá tó ní ìwáṣẹ̀, Ọlọ́run bàbá ńlá wa, Ọlọ́run tó pọ̀ màmá àti màmá sì jẹ́ tó ti màmá lẹ́yìn tó fi ṣàṣeyọrí. Ayérayé ẹ̀yin ni àwa dúpẹ́ fún, àwọn yìí làwa ń gbéga. Àmọ́ lóore fún iṣẹ́ àmì iṣẹ́ ìrántẹ́tọ́ màmá àṣẹ fún ọmọdé RYYP. Àmọ́ lóore ń tó pẹ́ gbà wá lágbàtàn. Àmọ́ lóore pé ogún náà tẹ́ ṣiṣẹ́ wọlé lọ́wọ́ màmá àpẹ́ pé ogún náà jò gbérí mọ́. Àdúpẹ́ àmọ́ lóore àgbéyìnga nítorí pàánù yín dúró títí láéláé nínú ayé wa. Ọlọ́run Olódùmarè ní gíga jùlọ. Àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá IYP DRY àdúpẹ́ lọ́wọ́ yín, àgbéyìnga nítorí pé ẹ̀yin Ọlọ́run ọba tí jẹ́mi ní má ṣe bẹ̀rù, ọba tó fi wá sí ọba tó kọ̀ wá sílẹ̀, ipò yọ wá kúrò nínú òkùnkùn biribiri tí o sì gbé wa dúró sínú ìmọ́lẹ̀ ayérayé rẹ. Ọlọ́run Olódùmarè ẹni gíga jùlọ, àwa IYP àdúpẹ́ lọ́wọ́ rẹ. Àmọ́ lóore nítorí pé o gbà wá lágbàtàn, agbanilágbàtàn nìwọ Ọlọ́run, nítorí pé títí láyé làwọn máa dúpẹ́ lọ́wọ́ rẹ, títí láyé máa yìn ọ́ lógo. Àdúpẹ́ Ọlọ́run Olódùmarè pé o fún àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá DRYYP olódàmátátúwá ti Yorùbá, o fún wa ní ìtúsílẹ̀ pátápátá kò lọ́wọ́ àwọn ẹni ìgbẹ́ ẹni ìparun. O fún wa ní ìtúsílẹ̀ pátápátá kò lọ́wọ́ àwọn ẹni ìgbẹ́ ẹni ìparun, kò nínú oko ẹrú, kò nínú òṣì àti ìṣẹ́, àìrínà àìrílò, àti kò nínú ìwà ìbàjẹ́, àti kò nínú àìnírètí. Olúwa ṣé, àmọ́ lóore, àgbéyìnga, àfihàn lópin fún yín, àti ńlẹ̀ má ṣe tì lójú, ọba tó ti màmú àlẹ́yìn tó dojú tì wọ́n. Olúwa mà ṣe o, ọba àwọn ọba mà ṣe o. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ẹni gíga jùlọ pé ó pa àwọn òmìrán run nínú ìgbésí ayé àmọ́jà RYYP. Bẹ́ẹ̀ ni ó pa ìtọ́jẹ́ run, ó sì pa ìwà ìbàjẹ́, ó parun ìwà ìbàjẹ́ tí kò ní gbòǹgbò, ó parun kò nínú ìgbésí àmọ́jà RYYP. Bẹ́ẹ̀ náà ni ó pa ìyìn lọ́pọ̀ padà, ó parun kò nínú ìgbésí àmọ́jà RYYP. Olúwa ṣé, adúpẹ́ àmọ́ lóore nítorí pé ó gba gbogbo àwọn ìwàkiwà tí agbésùnmọ̀jọba Nàìjíríà tí ń lò lónìí àti àtúpẹ́ tó pọ́n kó lónìí àti àtúwá àtúpẹ́ tó fi náà wọ́n dà tó gbogbo sí gbogbo. Olúwa ṣé, àdúpẹ́ Ọlọ́run Olódùmarè pé ó bá wa gba ìdánimọ̀ àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá tó lè dó lọ́mọ àtàtúwá ti Yorùbá, ó bá wa gbà padà. Àdúpẹ́ tó bá wa gbà padà ìdánimọ̀ wa padà. Bẹ́ẹ̀ náà ni ó bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà fún wa, ìṣàkóso orílẹ̀-èdè ara ẹni. Àdúpẹ́ tó dá padà fún wa nísinsìnyí àti ti ayé. Àwa ti di orílẹ̀-èdè alákòóso ara ẹni láti sísìn lọ, kò yí padà, bẹ́ẹ̀ ni yóò rí. Àdúpẹ́ Ọlọ́run Olódùmarè pé ó gba gbogbo ohun ìní wa padà fún wa. Àwa ọmọ IYP DRY dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó gba gbogbo sẹ́kítẹ́rìàtì wa fún wa, ó gba gbogbo ibodè wa fún wa, ó gba gbogbo báràkì wa fún wa, ó gba gbogbo pápá ọkọ̀ òfurufú wa, ó gba gbogbo èbúté wa fún wa, gbogbo ilẹ̀ wa, gbogbo àlùmọ́nì wa, gbogbo ìní wa, gbogbo amúṣẹ́ ọrọ̀ ajé wa. Àdúpẹ́ tó gbà padà fún wa pátápátá kò lọ́wọ́ àwọn gbésùmọ̀mí. Pẹ̀lú ọwọ́ agbátẹ́ fi jọ Ọlọ́run, àdúpẹ́ tó fi gbà padà fún wa. Olúwa ṣé, ẹ̀yin ni Ọlọ́run, kò sọba tó dàbí rẹ̀, kò sọba tó dàbí rẹ̀ tàlàbà fi ọwé àti ilẹ̀ bá ṣètò lójú. Ọlọ́run léde gbogbo agbẹ́yìnga yìí lógo, Ọlọ́run léde olómìnira àtàtúwà ìyàn pẹ̀lú ìyẹ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ẹni gíga jùlọ pé nínú ọdún 2025 tá wà nínú ẹ̀, nínú ọdún 2025 tá wà nínú ẹ̀, ẹgbẹ́ ọdún ó lé 25 ìṣàkóso àdélé ó ti bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè àtàtúwà. Ìṣàkóso àwọn adélé wa ó ti bẹ̀rẹ̀ lóde àtàtúwà. A ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìmúṣẹ ìlérí àlàkalẹ̀ tí wọ́n lọ́n gbélé màmá lọ́wọ́, a ti bẹ̀rẹ̀ sí ní lò ní orílẹ̀-èdè àtàtúwà nípasẹ̀ àṣẹ ọ̀rọ̀ wọ Olódùmarè. Olúwa ṣé o, nítorí pé àlàkalẹ̀ náà tó gbélé màmá lọ́wọ́ àti ń jàǹfààní àmọ́jà RYYP.
àti bẹ̀ sí ní ìlò Olúwo ṣe o àdúpẹ́ fún àǹfààní náà tó gbé là lọ́wọ́ nítorí pé ó gba gbogbo ògo nítorí pé ẹni Ọlọ́run àlàkalẹ̀ náà tó gbé màmá lọ́wọ́ àdúpẹ́ pé àti bẹ̀ sí ní ìlò àǹfààní náà fún àwọn ọmọdé wa yìí láti ìsinsìnyí lọ tí àlùpẹ̀kún tí kò yí padà Olúwo ṣe àmọ́ lóore ẹ̀yin Ọlọ́run àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún rírán tí ó ràn wá lọ́wọ́ nítorí pé ìwọ ló ràn wá lọ́wọ́ ìwọ ló lè ṣe agbára wa kọ́ ìmọ̀ wa kọ́ kì í ṣe nípa àti agbára wa àdúpẹ́ tó pé ó ràn wá lọ́wọ́ nítorí pé ó ràn ọmọdé wa ìwà lọ́wọ́ ó ràn wá lọ́wọ́ láti ṣe ìdáàbòbò èyí tí ó jẹ́ fún ayérayé ìdáàbòbò fún àlàkalẹ̀ àtọ̀run wa tí ó pé fún màmá láti ọ̀run wá àdúpẹ́ tó ṣe ìdáàbòbò fún láti lè lé àwọn ọ̀tá agbésùnmọ̀mí jìnnà àwọn ẹni ìgbẹ́ni ìpanu jìnnà kúrò ní orílẹ̀-èdè wa olùmọ̀ṣẹ́ o ọwọ́ Ọlọ́run kò tún ṣẹlẹ̀ mìíràn àmọ́ lóore àdúpẹ́ lọ́wọ́ rẹ̀ Olódùmarè ẹni gíga jùlọ pé ó gba ìwà èmi jù ẹ lọ ìwọ òjò mẹ́lọ ìwà ìbàjẹ́ ìwà òfò àìláàánú ìrẹ́jẹ ìjẹgàba owú jíjẹ ìgbàbọ̀dé gbogbo ẹ̀mí kẹ̀mí rádaràdà àdúpẹ́ tó gbà kúrò lórí orílẹ̀-èdè Màtàtúwá àdúpẹ́ tó jẹ́ kó bá orílẹ̀-èdè Màtàtúwá àdúpẹ́ tó pa gbogbo ẹ̀rún kúrò lórí orílẹ̀-èdè Màtàtúwá Olúwo ṣe ẹ̀yin Ọlọ́run kò tún sẹ́lù mìíràn àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ẹni gíga jùlọ pé àwádà IYP a ó máa yàn ọ́ lógo títí ayé ànípẹ̀kun láàmà fi àlòpin fún yín nítorí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run fún wa nítorí pé ẹ̀ fi wá sílẹ̀ ẹ̀ kọ̀ wá sílẹ̀ ẹ̀ ń tú àṣírí kọ̀kọ̀ èṣù ẹ̀ jẹ́ ká ṣe àwọn ẹnibi ẹ̀ jẹ́ kó bò níwájú wa àdúpẹ́ tẹ́ fi ìpínlẹ̀ náà tẹ́ gbélé màmá lọ́wọ́ àdúpẹ́ tẹ́ fi sílẹ̀ sórí àpáta tí kòkó kò lè ṣí nídìí àdúpẹ́ tẹ́ fi ìpínlẹ̀ náà tí ń ṣe orílẹ̀-èdè Olùmọ̀tàtúwá àdúpẹ́ tẹ́ fi sórí àpáta látọ̀ màmá tí kòkó kò lè ṣí nídìí tí agbára ìjọba níjà kòkó lè ṣí nídìí Olúwo mà ṣe àdúpẹ́ gbogbo àwọn ẹnikẹ́ni ẹni ìgbẹ́ni pààyàn kéke tó ní ogun náà tó tẹ ọmọ àṣẹ òun tó fẹ́ gbé dìde bó ṣe ń fàkọ́ bí ẹ̀bẹ̀rẹ̀ àdúpẹ́ tó jẹ́ kó fi àgbègbè parẹ́ àdúpẹ́ káwọn náà lọ sí Olúwo ṣe ìtì ayé làwọn máa gbé ga tó pẹ̀ gbọ́ta wa àwọn ọmọ rẹ nítorí pẹ̀ gbọ́ta ọmọdé YYP bá ṣe ké pẹ̀lẹ́ ń dá lóhùn ìyàn pẹ̀lú yọ títà ló máa gbé ga lámàyín lóko títà ayé ànípẹ̀kun ní ọkọ̀ bá olóko tó ń kọ tẹ̀ mọ́ ní agbára àṣẹ Èdùmàrè ní Ọlọ́run ti bàbá Ọlọ́run ti ọmọ àṣẹ ti Èdùmàrè ó ti bò ti ṣẹ́ bẹ́ẹ̀ kò yí padà bẹ́ẹ̀ ni yóò rí. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè ṣùgbọ́n ètò àwọn amúnisìn ni orílẹ̀-èdè ní ọ̀gọ̀ọ̀rọ̀ èrò tí ìran kan ìtàn kan àṣà kan èdè kan àti ilẹ̀ àjogúnbá kan pa wọ́n pọ̀ ní ìdojúkọ sí ètò àtọwọ́dá wà fún kí nǹkan kan lè ṣẹlẹ̀ bí wọ́n ti tò ó tẹ́lẹ̀ láti ṣẹlẹ̀ tàbí ìlànà fún bí ohun kan ṣe lè ṣẹlẹ̀ ṣé ó yé wa. kéré o bóyá o ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kéré o. ṣáájú kókó inú ìròyìn náà. Orí òfo ni wọ́n jókòó lé. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí lábẹ́ àkórí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ìgbáyégbádùn àwọn èwe. IYP ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ohun tí aláìmọ̀kan fi ń ṣe ara rẹ̀ ló pọ̀ jù nínú ọ̀rọ̀ tí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá olóyè ìyáàfin bá wa sọ láìpẹ́ yìí. Màmá sọ pé nípa àwọn tí wọ́n ń pera wọn ní gómìnà ètò àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà. Màmá wípé kí ló dé tí wọ́n ro ara wọn pin o. Ǹjẹ́ ẹ̀yin yìí tilẹ̀ mọ̀ pé ìwé ìgbàpadà tí a mú wá fún yín pé ẹ̀yin gangan wà nínú àwọn tó máa jẹ àǹfààní rẹ̀. Àbí báwo ni ẹ ṣe rò ó sí? Báwo ni àwọn ará bíi ṣe rò ó sí? Ṣé bí ẹ ò kúkú mọ̀ pé ètò àwọn amúnisìn níbi tí ẹ wà yẹn ẹ rò pé orílẹ̀-èdè ní àti pé orí òfo ni ẹ jókòó lé kò dúró lé orí nǹkan kan. Ẹ máa rí ìtumọ̀ rẹ̀ tó bá yá. Ṣẹ́ṣin ń jẹ́ gàba báyìí ó máa tó yé yín. Kí wá ló dé o tí ẹ ò lè ro àròjinlẹ̀ tẹ́ fẹ́ jẹ àwọn ọmọ yín máyé tẹ́ sì tún fẹ́ bà orúkọ ìdílé yín jẹ́ lórí ohun tó jẹ́ àǹfààní ìran yín ẹ̀yin wá ń takò ó. Èyí tí ó yẹ kí ẹ dúró
lórí wípé òótọ́ mà ní tó yẹ kí ẹ kúrò pẹ̀lú sùúrù kí ẹ sọ pé ẹ ò mọ̀ pé bí ó ṣe rí rèé, kí ẹ sọ pé tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí a bọ́ sí orílẹ̀-èdè wa. Èyí tí ẹ bá sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kọ̀, ẹ ò ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀ ń rí jẹ nídìí mọ̀dàrú, nítorí àpapín tí wọ́n ṣe fún yín, wọ́n sì fi yín há síbẹ̀ ni o. Ẹ wá ronú dáadáa torí nǹkan tí wọ́n yín lé yín lọ́wọ́. Ẹ kọ̀ láti sọ òtítọ́. Gbogbo àwọn tó ti kú ikú tí kò yẹ kí wọ́n kú, ẹ̀yin àti ìdílé yín ló ní ẹrù rẹ̀ o. Ẹ̀yin ni, torí ìjẹgàba yín yìí ni ó ṣekú pa wọ́n. Ṣé ẹ rò pé ẹ lè jẹgàba títí láé ni? Kò ṣeé ṣe. Ẹ ò lè jẹgàba fún ìgbà pípẹ́ pàápàá. Ìgbà díẹ̀ ló kù, ẹ máa ríran wò ṣó pẹ́ tí màmá olóríire ti ń sọ fún yín. Mua tí ẹ̀yin ò fẹ́ gbọ́, ó tó máa yé yín. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé inú oko ẹrú ni ẹ̀yin gangan pàápàá wà? Ṣé ẹ mọ̀ ṣá? Àbí ẹ rò pé ẹ wà ní òmìnira ni? Àbí ẹ ò mọ gbogbo ohun tí ojú yín rí kí ẹ tó dé ibi tí ẹ dé nínú ètò àwọn amúnisìn tí wọ́n fi yín há sí ni? Tí kì í bá ṣe ọ̀nà àlàáfíà tí Ọlọ́run ní kí a tọ̀, tí a rí àánú gbà, èyí tí a ò fi jagun, nítorí pé ìbẹ̀rẹ̀ ogun ni ènìyàn rí, ẹnìkan kì í mọ òpin rẹ̀. Bóyá ìyẹn ni ò jẹ́ kí ẹ fi mọ rírì nǹkan tí à ń ṣe àti nǹkan tí ó ń ṣẹlẹ̀. Orí òfo lẹ dúró lé o. Kẹ́ ẹ yà kúrò níbẹ̀ báyìí, òun ló yẹ tó sì tọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń gbèrò wípé ẹ fẹ́ da nǹkan rú, níbo lẹ ti fẹ́ dàrú, kí lẹ fẹ́ dàrú, tàbí pé ẹ fẹ́ jagun, ayé ẹni àwọn bẹ́ẹ̀ máa dàrú ni. Kò ní sí ogun ní DRY, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ló gbé DRY jókòó, Democratic Republic of the Yoruba. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì sọ pé ẹ máa bíwó, ìrònú tiyín nìyẹn. Ọlọ́run máa pa yín run ni, pátápátá ló máa pa yín run. Ẹ lè rí eléyìí bíwó. A tún fẹ́ fi àsìkò yìí rán wa létí gẹ́gẹ́ bí Mua ṣe sọ pé kí a túbọ̀ máa polongo rẹ̀ wípé Nàìjíríà kì í ṣe ìlú, bẹ́ẹ̀ ni kì í ṣe orílẹ̀-èdè. Ètò àwọn amúnisìn lásán ni. Àwọn amúnisìn ló kó papọ̀ fún àǹfààní ara wọn láti máa wá kó wa lẹ́rù. Ètò àwọn amúnisìn lásán ni o. Ẹ jẹ́ á sọ fún gbogbo aráyé, gbogbo ìkànnì tí a wà, ká fi tó àwọn ènìyàn létí, kí ayé gbọ́, kí wọ́n mọ̀, kí gbogbo ilẹ̀ mìtìtì wípé àṣé òfurufú kòròfo lásán ni nǹkan tí wọ́n ń pè ní Nàìjíríà tí ó jẹ́. Ṣùgbọ́n àwa ti jáde ní tiwa o, àwa Democratic Republic of the Yoruba. Òfò lórí òfò ni ibi tí wọ́n ń pè ní Nàìjíríà, nítorí pé orílẹ̀-èdè ní ibì kan tàbí agbègbè kan tí èdè kan, àṣà kan, ilẹ̀ àjogúnbá kan pa wọ́n pọ̀. Ṣùgbọ́n kí ni a lè tọ́ka sí tí ó júwe Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Kò sí rárá. Nítorí náà ìtànjẹ ni wọ́n ń pè ní Nàìjíríà. Àwọn ajẹgàba tí wọ́n fi há síbẹ̀ náà sì mọ̀, ṣùgbọ́n wọ́n kọ̀ láti sọ òtítọ́ nítorí ìjẹkújẹ àti ìwà ìmọ̀tara ẹni nìkan wọn. Wọ́n á sì tẹ́ o, wọ́n ti tẹ́ pàápàá. Láìpẹ́ yìí, wọ́n á rí gbogbo àbájáde ẹ̀tẹ́ wọn. A ò tiẹ̀ wá mọ̀ bóyá gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní ọ̀mọ̀wé, ọ̀kàwé, amòye, bọ̀rọ̀kìnní àti ẹ̀yin ọlọ́rọ̀ tí ọ̀rọ̀ yín gan ti wá polúkúrú muṣu mọ́ yín lójú. Kí ló dé tí ẹ ò tiẹ̀ dárò kí ẹ ro àròjinlẹ̀ pé ẹ jẹ́ kí a wòye o, kí a tilẹ̀ fààyè gba ohun tí à ń pè ní òmìnira yìí? Ṣé ó máa pé wa ni tàbí bẹ́ẹ̀ kọ́? Ṣé kò wá sí ẹni tí ó ní làákàyè láti mọ̀ wípé oko ẹrú ọjọ́ pípẹ́ yìí kò mú àlàáfíà àti ìdàgbàsókè àti àṣeyọrí kankan bá ẹnikẹ́ni nínú Nàìjíríà ọ̀hún, kò mú ìtẹ̀síwájú kankan wá sí ìgbé ayé gbogbo ènìyàn tí ó wà nínú ilẹ̀ náà.
èyí ló fà á tí màmá wa fi ro àròjinlẹ̀ wípé ó yẹ kí a kúrò nínú oko ẹrú ìmúnisìn àwọn òyìnbó àti ìjẹgàba àwọn tí wọ́n fi ṣe àwọn aṣojú amúnisìn àjẹgàba kọ̀ọ̀kan bíi gómìnà àti àwọn tí wọ́n pera wọn ní pírẹ́sídẹ́ǹtì yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá olóyè ìyáàfin olùgbàlà ìran Yorùbá ti yọ orílẹ̀-èdè Yorùbá DRY kúrò nínú ìmúnisìn àwọn òyìnbó àti ìmúnisìn àwọn ajẹgàba tí wọ́n pera wọn ní aṣojú Nàìjíríà ọ̀hún, ìlú tí kìí ṣe orílẹ̀-èdè, tí kìí ṣe ìlú, tí kìí tún ṣe èdè kan, tí kìí ṣe àṣà kan, tí kìí ṣe ilẹ̀ àjogúnbá kan. Gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá olómìnira tiwantiwa ti Yorùbá, ẹ jẹ́ kí a mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá DRY ti kúrò nínú ilẹ̀ tí a pè ní Nàìjíríà ọ̀hún láti ogúnjọ́ oṣù Bélú ẹgbàá ọdún lé méjìlélógún tí a sì ti bẹ̀rẹ̀ ìṣàkóso ara ẹni wa ní ọjọ́ kejìlá oṣù Ọ̀pẹ ẹgbàá ọdún lé mẹ́rìnlélógún tí a sì ti ń ṣiṣẹ́ lọ láì wẹ̀yìn wò. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY ló jẹ́ orílẹ̀-èdè tó ní èdè kan, àṣà kan àti ilẹ̀ àjogúnbá kan. Òun sì tún ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé. Tí kò bá tí ì yé yín, ẹ lọ kúkú sáàṣì rẹ̀ ní orí ẹ̀rọ kúkú. Nítorí ìdí èyí, ohun kan tí ó kù ni kí àwọn ajẹgàba wọ̀nyí kúrò ní sẹkítẹ́ríàtì ìpínlẹ̀ wa méjèèje gbogbo. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, wọ́n máa rí ìbínú Ọlọ́run Olódùmarè, wọ́n dẹ̀ máa kúrò láìpẹ́ yìí ní kíákíá. Ẹ jẹ́ ká máa múra sílẹ̀ fún àjọyọ̀ wa nítorí pé ọdún yìí ọdún ọpẹ́ wa ni. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ó ti kó ìran Yorùbá yọ kúrò nínú ètò amúnisìn yìí. DRY, Democratic Republic of the Yorùbá, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ti di orílẹ̀-èdè aṣàkóso ara ẹni, a ò sí lábẹ́ amúnisìn mọ́. Èyí ni òtítọ́ àti òdodo tí ó gba ayé kan báyìí o, wípé DRY kò sí lára ètò amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà mọ́. DRY kò sì ní padà láéláé sínú ètò amúnisìn kankan mọ́ láyé. A ti jáde o, a ti di olómìnira, a ti di aṣàkóso ara ẹni, kò sí ẹnikẹ́ni tí ó lè dá wa padà sínú oko ẹrú mọ́ láyé. Eléyìí tí a ṣe yìí, agbára Ọlọ́run ni o, òun ni ó ràn wá lọ́wọ́ tí ó sì rán olùgbàlà sí wa, ẹni tí ó ti ọkàn rẹ̀ wá, màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá olóyè ìyáàfin, tí Olódùmarè fi ṣe olùgbàlà fún ìran Yorùbá láti yọ wá kúrò nínú ìgbèkùn àwọn amúnisìn àti kúrò nínú ìgbèkùn àwọn tí kìí ṣe ìlú tí wọn kìí ṣe orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà. Ó ṣe Ọlọ́run wa kí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti Democratic Republic of the Yorùbá láti àrọ́mọdọ́mọ kí a máa dúpẹ́ láéláé fún ìgbàlà yìí, fún ìdáǹdè yìí, fún ìtúsílẹ̀ yìí tí Olódùmarè tó tú wa sílẹ̀, tí ó gbà wá là, tí ó dá wa nídè. Ẹ má ṣe jẹ́ kí a dákẹ́ ẹnu ọpẹ́ wa títí láé. Kí Olódùmarè kí ó túbọ̀ máa bùkún orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Àjàbọ́ ni Àjàyí o, Àjàyè ni Àjàyí o. Olódùmarè fúnra rẹ̀ ni ó sì ṣe é fún wa, tí ó ṣe é tí ó mọ́ tónítóní, tí ò sí àléébù kankan nínú, tí a jáde kúrò ní ètò amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà, tí ẹnikẹ́ni níbikíbi ní àgbáyé kò lè fà wá padà mọ́. Olódùmarè ó ṣeun. Ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá DRY, ètò ìgbáyégbádùn lóríṣiríṣi ló wà fún gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People IYP. Bí ó ti wà fún àwọn arúgbó, bẹ́ẹ̀ náà ló wà fún ọ̀dọ́, àwọn èwe pàápàá kò gbẹ́yìn. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé ìyá èwe, ìyá wa ìrọ̀rùn ló bá dé.
ni Olódùmarè lò láti gba ìran Yorùbá kúrò lóko ẹrú. Màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá olóyè ìyáàfin. Ìyá wa Moa kò fi ọ̀rọ̀ àwọn èwe ṣeré rárá. Ìdí nìyí tó fi jẹ́ pé ètò ìgbádùn tó ti wà nílẹ̀ fún àwọn èwe ní orílẹ̀-èdè DRY lọ́kan òjọ̀kan ni. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àwọn nǹkan ìmáyégbádùn ló ti wà fún àwọn èwe wa. Èwe kankan kò ní jìyà mọ́ ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí Moa ṣe máa ń sọ pé láti inú oyún ní ìgbádùn náà yóò ti bẹ̀rẹ̀. Gẹ́rẹ́ tí aláboyún bá ti fi tó àwọn ẹ̀ka ìtọ́jú aláboyún ní DRY létí ni wọn yóò ti tẹ́wọ́ gbà tí ìtọ́jú àti ìgbádùn yóò sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ṣé a rántí pé Moa ti ní kí a lọ máa bímọ sí i? Kí IYP ó máa fẹ́ IYP kí a lè máa bí àwọn ọmọ IYP. Títorí pé a ní láti pọ̀ sí i o, kí a lè ṣe àmúlò gbogbo ohun rere tí Olódùmarè ti ṣe fún wa. Kò sí òbí tí kò ní rí oúnjẹ tó dára fún àwọn ọmọ rẹ̀ ní DRY orílẹ̀-èdè wa, nítorí pé gbogbo wa ni a máa ní iṣẹ́ lọ́wọ́. Oúnjẹ yóò sì pọ̀ yanturu lórílẹ̀-èdè wa pẹ̀lú owó péréte sí ni. Ṣèbí àwa ni a ti máa ń kọ lórin láti ìgbà ìwáṣẹ̀ wá wípé ẹ̀rù ò bà mí láti bíbejì pàápàá torí pé kí ni oúnjẹ wà tí wọ́n máa jẹ. Àwa ìran Yorùbá nìyẹn. Moa náà sì tún jẹ́ kó yé wa pé bí ó tilẹ̀ jẹ́ pé ìfẹ́ kò ní ààlà, ṣùgbọ́n yóò wu àwọn kí IYP máa fẹ́ IYP. Ṣé a mọ̀ wípé IYP tí ó bá fẹ́ àjòjì, àǹfààní apá kan ni àwọn ọmọ rẹ̀ yóò ní, ṣùgbọ́n tó bá jẹ́ pé IYP ní àwọn méjèèjì ní ẹ̀kúnrẹ́rẹ́ ní àwọn àǹfààní tí yóò wà fún àwọn ọmọ wọn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People IYP. Nítorí náà, ẹ jẹ́ kí a máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún àánú rẹ̀ lórí wa, fún àánú rẹ̀ lórí àwa ìran Yorùbá. Ọmọ aládé ti bọ́ kúrò nínú ìyà, ìgbádùn ló kù fún wa. Ẹ jẹ́ kí a máa múra sílẹ̀ láti máa jẹ gbogbo àwọn ìgbádùn wọ̀nyí o ní ojoojúmọ́ títí láéláé. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá olóyè ìyáàfin àti gbogbo IYP ti DRY ló fi ẹ̀mí ìmoore hàn fún Olódùmarè fún ọdún tuntun tó ṣe alátìlẹ́yìn fún wa àti fún àṣepé iṣẹ́ òmìnira ilẹ̀ Yorùbá. Ṣé bí ọdún náà ní eléyìí 2025 ẹgbàá ọdún ó lé márùndínlọ́gbọ̀n, èyí tí màmá wa sọ wípé ọdún yìí ni o, wípé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People ti Democratic Republic of the Yorùbá, DRY, wípé ọdún yìí ni a máa ṣe àjọyọ̀, a sì ti bẹ̀rẹ̀ sí yọ̀ báyìí wípé a gba gbogbo ohun tí ó jẹ́ tiwa padà. Màmá sọ wípé gbogbo àdúrà tí àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ń gbà pátápátá ló ń gbà o. Àdúrà ni à ń gbà, ṣùgbọ́n èpè àti ìnira ló jẹ́ fún àwọn ọ̀tá ìran Yorùbá. kí a má ṣe rò wípé ó dìgbà tí a bá ṣì ń gbà á léraléra lọ títí kí ó tó gbà rárá o. Wọ́n ní Olódùmarè ti gbọ́ àdúrà wa. Gbogbo ẹni tí ó sì jẹ́ wípé àdúrà náà ń ṣiṣẹ́ fún wọn. Màmá ló fi eléyìí yé wa nígbà tí wọ́n ń bá wa sọ̀rọ̀ ní àìpẹ́ yìí. Àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti Democratic Republic of the Yorùbá. Ṣèbí nígbà tí a bá sọ wípé kí Olódùmarè ó bá wa gbógun ti àwọn tí ó gbógun tì wá,
àdúrà ni à ń gbà. Àwọn ọ̀tá tó ń ṣe ìgbógun ni ó jẹ́ ìnira fún, ó jẹ́ ìpè fún wọn, ó jẹ́ ègún fún wọn. A lè máa lérò pé àwọn àdúrà wa kò gbà, rárá o, kí a má rò bẹ́ẹ̀, nítorí pé àwọn ìṣẹ̀lẹ̀ kankan kò tí ì ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá. Olódùmarè ló mọ bí òun ṣe fẹ́ gbọ́ àdúrà náà, ṣùgbọ́n Olódùmarè dá wọn sí fún ìyàjẹ ni. Ẹnikẹ́ni tí ó bá sì tún ṣe ohun tí ó jẹ mọ́ kí àdúrà yẹn kí ó ṣiṣẹ́ mọ́ lára, á sì ṣiṣẹ́ fún náà ni. Àwọn àdúrà wa, ìwọ ló jẹ́ lára àwọn ọ̀dájú, ìkà, ajẹgàba tí kò ní ìfẹ́ ìran Yorùbá bó ti wù kó kéré mọ́. Nítorí pé láti oṣù dé oṣù, láti ọdún dé ọdún, nígbà tí a ti bẹ̀rẹ̀ ìrìn àjò tí ó ti wá di orílẹ̀-èdè yìí, ni a ti rí bí àwọn ìkà wọ̀nyí bí wọ́n ṣe dájú ìran Yorùbá. Nítorí èyí, bí a ṣe ń gbàdúrà ìtẹ̀síwájú ló ń jẹ́ ègún fún wọn. Gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, IYP ti di RY, ẹ jẹ́ kí a máa jó, kí a sì tún máa yọ̀. Nítorí pé Olódùmarè ti gbọ́ àdúrà wa. Ẹnu ọpẹ́ wa kò sì ní kan láéláé lágbára Èdùmàrè. Bẹ́ẹ̀ ni, kò ní kan láyé. Ọdún yìí ni o, ọdún ọpẹ́ ni, a dẹ̀ ní dákẹ́ àti máa dúpẹ́. Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o. A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí. Orí òfo ni wọ́n jókòó lé. Ohun tí a gbé yẹ̀wò lónìí lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni ìgbáyégbádùn àwọn èwe. IYP ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. A ò rí jù báyìí lọ lónìí. Ẹ kú kalẹ̀.